and your daughter and Miss Elo Esabu Yako. Or anyone so of what jars or do you know? I don't know where Master Allah Muslim. O tu as le cow, I never hear that. In one time, who have angel, all of you love me. What's it me? What's your woman to say? What's it less or to say? It's also double to say. Allah. I'm not going to call me. What I'm saying here? Me? Eh, me, I hear what I hear you that say me warning. Shake your head. No. Ali Gidu. What's it to say? What's it, Jerry? Tell me, are you warning? Ah. Come on, two tabaludi, are you for? Ali Gidu, you didn't kula morisha se Put in your routine for, move a kula in it, Amen. And the power, when I go, oh, my girl, talk with me. And what power, how cool you are? What I feel, come on, say, not to put it. I'll fetch out more, drop on my drum alone. I feel come on, sorry. I'm going to call, come on, that's what you. E degbe ile ko de gbogbo ile sa ko lo kaakiri akilofi ko lo ko ni si ota n te dale agbole mi ti won ja eyin le pare e awon agbalagba ta ba lawon si re to mo mo ba ti follow won ija tabi ota sori ba mi emi o tele yi so ta agbole te ba ja emi lo re be o si je nlale Baba, no so one any. But what? I'm going to call you. Don't let party. I'm busy for many. I'm going to pass for that. Ali Gidu, you didn't call amore. I am Allah. Ntin je orire o jina si ole o jina si oruju oran ti nisi wala kenaka ma so oruju ijihad wala takisal iwo ba nu be tu fun inu wala takuga fila eyin ore mi fortunate eh da mi lo ni na atanya anu mi te wa laarin won Ijihad oni so fe sori yo oni now lo gbianju eni ti o ba so re enu ko le dire he ma je omo ale ti waju ta baba re a to lo ti a ba de won ran se baba to wa ni bench ya ni ta ton yi ba re ko ba re ta ra kaduna ba de kilo bi confront won o ma kun ola so adoku Where about the America to his own man over to buy the Yoki? Who said, Mona, we did it. Ijihad, Walla Takisal, Walla Takuafila. Oh, good, I find a lot back on your look at him, sir. He sent me the ninja. Auntie Mammy, but I don't know where he come out to. At you, true, and your drop. At two, and like generally, or eh? Ya wa ro fi wa ko je wa won oju re olori buruku ti de mo fe ri ewo ni eje ewo ni ibu oni je yo ijihad wala takisal nma to se pe tonjo ma ti tele o isa salam aleikum je wala takuga fila laruba wa panada batoli Ibali my attacker, salute. Let me tell you what's in you. Tell me, tell me, where it go. Go, I'm a go. And go. The black banagara. If I can, I can know the bullet thing. I want to walk for the valley or the one of the quick in the team. I want it so good to you. You want to look at my father. You see, you. Ah, what did you have? Ijihad. Wala takisal
wala takoga fila. Eyin ore mi fortunate. Fortunate social club. Eh dami lo. Na. E lo gbe yanju. Ni wa ju egbe yin tele ko bi akoni. Ta te yan ba lo ke Olorun to ba de. A kan le bo ara wa ni. Ti mo fe gba lowo re. Ma lo ke Olorun ko de ko la faani. Mi la faani. Le ga de ma wura wa. Nan to ko awon ni lari pa mo leyin me ja lo si na aso de tin ti ri owo du nan to ko awon la ba de be pa ta de be la ba kan mo yan regede awon luwo luwo aso ni o ni asaburo re o leyan Allah na ma ko na 250 200 mo leyan mo se ri nisin en to ko awon awa la ru ko to nkan ta ni ka wa si na ase bi ta ti rerin wa le ni Allah oroju isori re wala ko se owo jokoti o wa ni n ti di customer ti were wo ti won ko le were o ni ogbese fun o odu lenu se reke wala takisal esi mo kanju e mo jump ke ba fo sinu na mo to kun ofa loni ogun owo ogun kusi ni gbogbo to ba se won ma ku saju obi won ni Allah ko sere gbogbo to ko jo pelu ogun oyoko kan ran ran lo to wa ku de ni pelu are erosion are are tara bi kino re ma wu bi ko ma gbo loru bi aja tori pe fe lowo eyin fi gbe je buredi ah tori olodum bo ni be se dun to bi gbe ba di oyin olodum je je amen wala takisal ori buruku ni baba wala takoga fila eye gbe te pe mi e da mi loni mo so ri re to wa laye fun inu toroko te nje o lagba sugbon e sise to abegun yanju lo wa o ni eleketa e ma je afonu fora se ma tun ma afonu fora ke e ma ronu pe egbe mi ti ju mi lo a ori re pe ni group yin ikini sile ikeji roko iketa lo mo ka kin ti e on ba sa fu nje iwo lo wa pe obi run to o wa ndo be po iwo baba pe o ma ti le wu erin to wa ni waju ko le fe yan le seyin Allah o mo wu ka pe lagbada ju mi le mi re jo ko sinu so ko le mi ni ora le emi no si temi lodo tin bo eyin meji en jo so yara e wa jo ngbo bi wa ti kan ba duro nta die to yen ju eto nkan to duro lenu ona ori yin o pe o npa e lo o ti npa o ti pon mi dele kini ngbo dele e fo mo la ata ko lo bi dele injihad go ma ya ba ya wala takisal wala takuka fila o bere wa ni eyin bi o pa sai eyin meji gba yara kan so lori bu ni e aso oko nile koma ya bayi nile pare ya te do dirai mo lo wi tere wala takuba fila baba self light o ye ki le dudu ke mo dara mi loju dara mi ta ba ti egun mi kun mo ni se lowo iwo odo ta gun yanju ki won fun o o wa ya afonu fora oro nu gbegbe re ti kole te e leyin ilu ni e lo won mo 20 na ti pari ile Allahu akbar Allahu akbar o wa ye ri afada o wa lu gbegbe yen awon mo to fun lowo je ni primary school an tu wa bo to ti dagba na kisiwaju ta an tu wa n da buredi to fun o an ke baba o baba ke ori re buru baba ke ko ni o fun lo si laye re to wa ijihad wala takisal
wala taku gafila. Ẹni tí ó sun erin mọ́lẹ̀ kò ní tó jẹ yó kó tó máa gun erin lóde. Ibi jẹ́ ìwà ayé ẹ̀ mọ bó ṣe tó ni ẹ̀ mọ bó ṣe tó rárá. Ìjì ha kì í sáàyè kékeré wọlé ta kì í sáàlì. Òkúkú omi tẹ́ ẹ̀ rìn tẹ́ ẹ̀ pé lọ́nà àyàbá ẹ̀ àwọn ọba ọjọ́ tán bọ̀. Wọlé ta kò gbọ́ fìlà. Bàbá n tí mo kọ̀ láyé ẹ̀ mọ́ èmi ò lè bá nìkan ní jù mí lọ ṣùgbọ́n àtọkọ lẹ́mi náà ṣe yàn àjọ tẹ̀sí ni ọlẹ́ ní jù mí lọ àmọ́ àtọkọ ní ní pàápàá ayé wo lọ ń ṣe tí wọ́n ń ṣe ọmọ ayé ìwà fọ́nú fọ́ra ọbí màkíní ìyá ìyàwó rẹ̀ gbà wọ́n mú lọ lẹ̀ tápà ọbí kejì wọ́n hán odi port harcourt ọ̀tún bí kan ọ mú lọ kóṣùkóṣù. Awa yi ọmọ rẹ ká tó bá dọjọ alẹ èdè wọn ní yíra wọn ò máa jà ni torí bí wọn kọ ọtọ wọn bọ ọsẹ fẹ wọn bọ ọtọ wọn ni wọn bá sì yá wèrè n tí wọn fẹ yà ní àyà. Ẹ wá ń sa fọ́nú fọ́ra àwọn ọ̀dọ́ ọ̀fà ti ń ya fọ́nú fọ́ra déédéé owó tó ralẹ̀ ẹ fi yin báńgà ẹ lẹ bọ́ sí ní yíya ẹ ṣe yìn lọ́dún ni nígbà tó sì ta ibi àgbọn bó lọ wí tèrè. Ìjì rẹ wọlé takì sáàlì wọlé takò bá fìlà. Ẹyin ọdọ tẹkùn mi ní náà ẹ mọ jẹ nǹkan mẹta ọsọ yìí ló sì ẹ gbọ ṣé a wá tún lè bá tún adùnnú ẹ mọ jẹ ó pa wọn kọmíṣàn kù wọn kọmíṣàn kù bàbá kí mo jẹ jẹ 10 million ìgbẹ́ náà lọ́ọ́ fi yá wọn kọmíṣàn kù ṣé gbọ́ tí mo wí dáadáa mo tẹ́lẹ̀ mi ti jẹ síkùn rẹ̀ ó tó bọ ọgbọ ara yé kò sì ju pẹlẹbẹ náà lọ. Ẹ̀gbọ́n tí mo wí tẹ́ ẹ̀ bá tí kọ́lé tẹ́ ẹ̀ tí ralẹ̀ ẹ̀ tí dépò kẹ́ máa jẹ́ 254 ẹ̀ lé tẹ́gbẹ́ o. Ọwọ́ ara àmàlà ó ní ẹ bá ń so ẹran yípo etí rẹ bíi tí bàbá dá ní òkèlè kẹ́ran kan ọwọ́ ń lọ ẹran mi bíi ètòlá bọ́lá ti dè yàn. Wọlé takò gá fìlà. Ẹ wo mi kí n ṣàdúrà fún yín. Wọ́n ṣe àwọn tó lè tẹ̀sẹ̀ Ìbàdàn adùn ara ẹ mọ̀ jẹ́ ó pa yín ṣé ẹ mọ̀ tó máa dùn ara mo fẹ́ wo aṣọ 50,000 bóun lára rẹ̀ dáa tó ìwọ́n tó ọtí láti yọrí ọtí tó bá wọn lára ẹ kọjú síbí lára adùn ara òun náà ni mo fẹ́ tó lé ẹ mọ̀ tí torí ayé yín ni ẹ tò tẹ bá délé ọ̀dọ́ mi iná búrú ni máa tàn sáá gbogbo nǹkan jìun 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 home theater home comedy ẹbí gbé tí a bá fún níwèé pé máa lọ ilé ìta ní òkò lọ sórí àtà lọ òkò lọ ẹ ń tún lè lé ṣe ẹ ń táìsì ilé ilé níwọ̀n tó ọ̀rá lẹ̀ ilé òkú táìsì rẹ̀ ó tún pé òun mọ̀ fi rẹ́ǹtì ni mo wá ń fọ́lẹ̀ lọ́n tún sílé bàbá tiẹ̀ mọ̀ wà lọ́gbẹ̀ táìlà ó yáyáyá ẹ̀tọ́ ẹ̀rọ kì í sì jà ọ́ kí lọ́n tẹ́ sílé ilé dédé owó tó a fi tún lé ṣe ó ra lẹ ó ṣe àfi plot ó rà tó àwọn àtò búlọ́ọ̀kù rẹ̀ díẹ̀ díẹ̀ tí lọ́dẹ bá ń bàjẹ́ ọ̀dọ̀ bí nítorí nǹkan lọ́wọ́ ọ̀rìn yípo ọ̀rẹ́ ni wà lé nì. Njọ́ tí n bá rí nǹkan ayé tó fẹ́ ṣe mí lẹ́mí bákan mò ń kàn ní sáìtì mi yípo ni njẹ́ tí láàgùn kí n tó yí ni kí n tó rìn yípo tí n bá rìn débi nìyà ọ̀nà ìbí náà lọ fún lé ìyín lè fẹ́ ṣe ọdún parí ìparí ọdún pàtí owó tí ẹ wá dá lójú ẹ wá ra màálù ẹ wá jẹ nípa ẹ wá gún yẹn ẹ̀yìn jiyàn ó ní ẹgún kọ́mọ̀ ní kókó àbáyé tiẹ̀ ní kókó ìyẹn ni ò ní kókó ìwọ́n tó ń jiyàn gangan kókó ọdún ayé ni ọ. Ìjì rẹ wọlé takì sáàlì wọlé takò bá fìlà. Wọ́n lọ fẹ́ dé ìyàwó oúnjẹ bẹ́ẹ̀ lọ ó wà kí gomọ́ọ̀tì méjì bọ̀ lọ.
kini dango tin je da le je ah ori re pe ni iti te ba le je nbe eje ha dango te tari ki mu owo rin kon ki mu owo rin e le ba owo lapo re kini fowo se o nge owo ta ye na awa ni agbo si ni ya won pa di eje iya re ti ro fun je abi on a bien senti un peu. Nous battons ouvert, tu m'ouvres des yeux noyés. La quoi, la quoi. Nous pouvons quand même au cas du combat, nous sommes tous les deux, les Jacob, les Jacob, pour la laïe, nous avons même volé Timon Genesi. Mais fait dire que possible, avec quoi? Et Jihad, voilà ta kissal, voilà ta koga fila. Fanada Matul. On doit dire, docteur. Docteur Kama. Docteur. Bien, c'est dire, tu dis, on s'y met, on y a ma wife, mon nom. Tu vas te dire, tu dois te dire, tu te dis, Fanada Matul. Ibali maya takasalu won le ti o si abawo julo jo aye re le to ba je oroju ata to ba to nti mo fe so e ni kini e da mi lohun da al khaltat al fasida kono ma ju ko laare awon ti o ni ronu ha ti o ni kan si awon ti an kan ronu e jo si lu ha ati ko ni gba wa ri gan buru se baba baba ti wa nu anso gbe ti ba to si yanya aye won le dabi ti e koda tolo ba ba ja ko le buru fun to ma le wa ja ntori won anso gbe ti ba move bai bi 20 billion lo wa lara won eyin le yin wa ja eyin odo adugo e wa lara yin ki lori ba to le wa buje baba ta lo wa sanu re sa ti ku lo abi se baba et tu n'as pas encore le bon homme. Toi, Andy. Andy, calme. Et Jihad, voilà ta kisal, voilà ta koga fila. Eh, t'es là. Panada Matu. Panapar. Loro nu. Emile Jensi me dit si. Eh, quel est Bimi? Why it all see me? We do do all my travel. Express in a year. Where about the boat to buy? I'll go come and yarn it. I'll go to yarn it. Could never my lay you. Man, Ronnie, what do you want to buy? You don't want your lay. Wala to funny Shababa Kawagota Nemo. I'm off your doing so full. And Lua doing that if you see me, Anne. Baba didn't see me. Omo ti yan omo tun ti yan eh simi dada amen mo ti ri simi si aye yin wala tufuni shababaka wa botani mo donation le ko se ni abi ko abi award wa ma fi baina ay eh wo le yin fe wo lo anu program yin e ma je nto be to yin ara e wo le yin koko be se e ko gba donation abi ke se award o da a wo le fe gba eh le fe fun gba donation lo won e ko ko wa emi go fun ni 10,000 Allahu akbar wa ma fi baina aina ikarahila wala tufuni shababaka wa gutani mo bunawi wa ma fi baina aina ikarahila tani boyi wa ma fi baina onurun aina ikarahila